wá jẹ́ mi. Ajé dá mi lóhùn wá ní nǹkan sí. Ajé àjípé, ajé àjíkẹ́, ajé àjíkẹ́ ni ajé o. Ajé olókun wá ní nǹkan sí o. Ajé tí tẹrútọmọ wá kiri lójoojúmọ́ ayé. Ajé dákun mọ́ jẹ́ ní Ọlọ́run, jẹ́ ní ọlọ́wọ́, jẹ́ ní ọ̀hún sóhun gbogbo tí wọ́n ń gbé ayé ṣe. Ajé dákun mo ní wá fi lé mi ṣe bùgbé, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣaṣọ bora. Ajé jọ̀wọ́ mo ní o má ṣe ṣí kúrò lọ́dẹ̀dẹ̀ mi. Ajé